is a special for Alhaja Adeola Orishile Erelu Afedeshewa. Wishing you happy birthday, long life and prosperity. Big Top Orí Town. lówó, orí lọ́lá, orí lóyè, orí náà nìpín, orí lẹ́wà, orí ẹni ní gbé ni. Ẹni orí bá ti ṣàlàṣàyàn tó borí ọdún. Ẹ kú ayẹyẹ orí kádún ní ká fi kírù wọn. Happy birthday to you. Alhaja Adeola Orishile, orí pounds, orí náírà, orí euro, orí dọ́là. Erelu ni mò ń kí, Erelu Afedeshewa. Alhaja Kafayat Adeola Orishile, Erelu Afedeshewa ni mò ń ké sí. Ó rẹwà láwọ̀, ó rẹwà níwà, ó yáàyì nínú iṣẹ́, ó tún rẹwà nínú èdè. Akọni lórí rédíò, ká pèdè ká ṣètò lórí rédíò. Kó wù ní gbọ́, ká sọ̀rọ̀, ká fakò mọ́ òkun yọ. Bó ṣe Gẹ̀ẹ́sì bó sì ṣèdè Yorùbá. Orishile ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn tẹ̀gàn kọ́, Adeola táwọn yọ wàláì. Kí wọ́n tó fi ní joyè Erelu láwùjọ àmúyẹ kèrémí kọ́. Afedeshewa gbọ́njẹ fẹ́gbẹ́ ó tún gbà wo bọ̀ nínú ìwà ọmọlúàbí. Ká tún lawọ́ sí èèyàn pàtàkì ní Kàfáyà tẹnu kọ́ tètè bọ̀ọ̀lì kọ́. Orishile lẹ́ni àfẹ̀yìntì. Orishile Foundation wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀ yìí. Àwọn arúgbó, àwọn opó, àwọn ọmọ aláìlóbí ò lè gbàgbé Kàfáyà. Orishile Foundation ti dẹ́rìn pẹ̀kẹ́ wọn. Erelu Afedeshewa gbáyì níjọ̀mọ́. Alhaja Adeola o, ọmọ wọn lọ́tà Àwórì, ọmọ ọlọ́fin, ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó, ẹ̀yìn ọlọ́kọ̀ aṣọ ìjìgbà lẹ̀kẹ̀. Agbedegbede ọlọ́kọ̀ atàn yẹbẹyẹbẹ lójú omi. Ọmọ káfọpáwà káfàjẹwà kátún wá kò gèdègèdè ọwọ́ wakọ̀ délé ìṣẹ́rí. Kí ti gbé o, ó gbére. Ọmọ rìnwó ọ̀pá ẹgbẹ̀rún àjẹ́. Aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún. Aṣoṣùmọ́ṣù ní ṣàwọ̀ ṣọṣùmọ́ṣù. Ọdọọdún làárọ̀ rógbó. Ọdọọdún làárọ̀ àwùsá. Ọdọọdún làárọ̀ ọmọ obì lórí àtẹ. Alukoro kìlọ̀ wà bàjẹ́ ń kí ọ. Ikọ̀ kàyéfì àtọ̀làjù ń kí ọ. Àwọn ọ̀rẹ́, bàbá, ìyá, ẹbí, ará àtọ̀rẹ́ àti gbogbo afẹ́nifẹ́re pátápátá ló ń kí ọ. Gbogbo rédíò Lagos, Èkó FM pátápátá gbogbo wọn ń kí ọ. Àlékún ire ni fún ọ lọ́dún gbogbo. Àlékún ìbùkún ni fún ọ nígbà gbogbo. Àlékún ọlá, àlékún ọrọ̀, àlékún ìdùnnú àtayọ̀ ni kó máa jẹ́ fún ọ lọ́jọ́ gbogbo. Happy birthday to you. Ó kú ayẹyẹ orí kádún. Igba ọdún, ọdún kan ni.